ẹ ké hallelujah. Èní ni ọjọ́ ogún nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Hallelujah, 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 mo ké hallelujah, hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo òkè búburú tó ń pe ìjọ yìí níjà, ó yá di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Bíbélì wípé ta ni ìwọ òkè níwájú Sèrúbábẹ́lì, ó di pẹ̀tẹ́lẹ̀, ó yá ní orúkọ Jésù. Gbogbo òkè búburú tó ń pe ìjọ yìí níjà, tó ń pe ìjọ orí òkè náà ti iṣẹ́ ìyanu níjà, ó yá di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀, di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwọ ọkùnrin alágbára tó ní í ṣe pẹ̀lú ohun búburú yòówù tó ń ṣẹlẹ̀ nínú ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu lọ́wọ́lọ́wọ́, ó yá wọnú ìdè lọ, kí o sì yarọ, wọnú ìdè lọ, yarọ dànù, wọnú ìdè lọ, kó yarọ ní orúkọ Jésù. Wọ́n ní gbogbo ọkùnrin alágbára tó ní í ṣe pẹ̀lú ohun búburú yòówù tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orí òkè náà, ní ìjọ orí òkè náà ṣiṣẹ́ ìyanu. Ó yá wọnú ìdè lọ, apá aláṣẹ ni, àwùdálábà, wọnú ìdè lọ, wọnú ìdè lọ, wọnú ìdè lọ, yarọ dànù, yarọ dànù, yarọ dànù, yarọ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run gbé àwọn ọkùnrin akọni dìde, àwọn obìnrin akọni dìde, àwọn olùṣọ́ àgùntàn òtítọ́ àti àwọn alóore òtítọ́. Olúwa gbé wọn dìde nínú ìjọ yìí, gbé wọn dìde nínú ìjọ yìí, gbé wọn dìde nínú ìjọ yìí ní orúkọ Jésù. Ayérayé gbé àwọn ẹni òtítọ́ dìde, àwọn alóore òtítọ́, àwọn ọkùnrin akọni, àwọn obìnrin akọni. Olúwa gbé wọn dìde nínú ìjọ yìí, gbé wọn dìde, gbé wọn dìde, gbé wọn dìde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dá ẹ̀mí rẹ sórí wa kí o sì sọ wá jí padà. Olúwa sọ wá jí padà, sọ ayé wa jí, sọ ìgbé ayé àdúrà wa jí. Olúwa sọ ayé wa jí, Olúwa sọ wá jí, Olúwa sọ wá jí, sọ Olúwa sọ ìjọ rẹ jí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwọ ìdíwọ́ sí àdúrà, a pàṣẹ kí àwọn ipá rẹ kó fọ́ dànù. Àwọn ipá ìdíwọ́ sí àdúrà, ó yá fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù lórúkọ Jésù. Àwọn agbára tó máa ń dínà àdúrà, ó yá ẹgbiná sọnù, ẹgbiná sọnù, ẹgbiná sọnù. A pàṣẹ kí ipá yín kó fọ́ dànù, kó fọ́ dànù, kó fọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwọ ibi gíga àwọn èrò àti ìpinnu búburú lòdì sí ìjọ yìí, ó yá gba ìfàlùlẹ̀ ní orúkọ Jésù, gba ìfàlùlẹ̀ ní orúkọ Jésù, gba ìfàlùlẹ̀ ní orúkọ Jésù, gba ìfàlùlẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Dípò orí burúkú, Olúwa jẹ́ kí ire àti àánú kó máa tẹ̀lé mi lẹ́yìn ní orúkọ Jésù. Èmi kọ̀ orí burúkú, orí mi kọ̀, orí mi kọ̀, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya. Mo ní dípò orí burúkú, ire àti àánú ni yóò máa tẹ̀lé mi lẹ́yìn, ire àti àánú ni yóò máa tẹ̀lé mi lẹ́yìn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pàṣẹ gbogbo ègbé, gbogbo wàhálà, gbogbo làásìgbò tó tọwọ́ ènìyàn wá, kò ní rí gbogbo wọn, ò ní rí mi, wọn ò ní rí ẹbí mi, wọn ò ní rí mi láti fọwọ́ kàn lórúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí atọ́pinpin tó ń sọ ibi tí ọ̀rọ̀ dé dúró nípa ayé mi fún àwọn ìjọba òkùnkùn, irọ́ ló pa. Ó yá mo pàṣẹ kí o gba ìfọ́tí áńgẹ́lì, ó yá gba ìparun nípa iná, gba ìparun nípa iná, gba ìparun nípa àrá, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo olùdènà àyànmọ́ tó ń dúró sójú ọ̀nà àṣeyọrí mi, ó yá mo pàṣẹ kí o kúrò lójú ọ̀nà mi, kúrò lójú ọ̀nà mi. Ó yá gba ìparun, gba ìparun nípa iná, gba ìparun nípa àrá, gba ìparun nípa iná, gba ìparun nípa àrá ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ẹ̀gún ìrandíran tó ń dí mi lọ́wọ́ láti ní ìlọsíwájú, láti má ní ìlọsíwájú gbòógì gbogbo ẹ̀gún ìrandíran tó ń dí mi lọ́wọ́ láti ní ìlọsíwájú gbòógì nínú ayé mi, ó yá mo fagilé ọ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo fagilé ọ, mo fagilé ọ, mo fagilé ọ, mo fagilé ọ, mo fagilé ọ nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yá gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé ní orúkọ Jésù. Ẹ̀gún ìrandíran tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí n ní ìlọsíwájú tó ṣe gbòógì, ó yá máa gba ìfagilé nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Gba ìfagilé o, gba ìfagilé o ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín.
gbogbo ẹ̀dá búburú tó ti yẹ ògo mi wò tó wá pinnu láti dí mi lọ́wọ́ kí n má bàa tàn. Ó yá mo pàṣẹ kí gbogbo èròǹgbà inú rẹ kó run wọ́n, kó run pẹ̀lú rẹ, kó run pẹ̀lú rẹ. Èròǹgbà inú rẹ kó ṣekú pa ọ́, kó run pẹ̀lú rẹ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù mo ní gbogbo ẹ̀dá búburú tó ti yẹ ògo mi wò tó wá pinnu láti dí mi lọ́wọ́ kí n má bàa tàn. Irọ́ ló pa. Ó yá gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Mo pàṣẹ pé ibi tí àwọn òbí mi kò lè dé nínú àyànmọ́ wọn, fún rere, èmi yóò tayọ ibẹ̀. Mo tayọ ibẹ̀ ní orúkọ Jésù. Mo débẹ̀, mo kọjá ibẹ̀, mo tayọ ibẹ̀, mo tayọ ibẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo ní mo pàṣẹ pé ibi tí àwọn òbí mi kò lè dé nínú àyànmọ́ wọn fún rere, èmi tayọ ibẹ̀, èmi tayọ ibẹ̀ ní orúkọ Jésù. Mo tayọ ibẹ̀ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. A tú mi sílẹ̀ kúrò nínú gbogbo ìdánugún Sátánì ní orúkọ Jésù. Mo ní mo gba ìtúsílẹ̀ kúrò nínú gbogbo ìdánugún Sátánì ní orúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀ kúrò nínú gbogbo ìdánugún Sátánì ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kí hallelujah.